ìgbẹ̀yí àwọn áńgẹ́lì méjì náà kó ọ̀dọ̀ Ábúráhámù. Wọ́n dé ìlú Sódómù ìrọ̀wù. Lọ́tì sì wẹ̀ ìjókòó àbáwọlé ìlú náà. Ìgbẹ̀yí ó rí wọn, ó dìde àti lọ pàdé wọn. Akíní àwọn ferí balẹ̀, a sọ fún wọn pé rí. Ẹ̀yin olúwa mi, mo bẹ̀ yín, ẹ yálé ìránṣẹ́ yín fún yan fúlé fọ ẹsẹ̀ yín. Yẹn sì sùdílẹ̀ mọ́ fún yín tó tẹ̀síwájú náà rìn àjò yín. Àmọ́ wọ́n sì dá lọ́tẹ̀ wọn, a sọ fún pé rí. A ó sun ìta gbangba àlú. Lọ́tì sì tẹnu mọ́ gan. Wọ́n sì gbà á tì lọlé rẹ̀. Lọ́tì sì ṣàṣekà fún wọn. A dín àkàrà ọlọ́ìwú, wọ́n sì jẹun. Àmọ́ fún wọn tó ilẹ̀ dùbúlẹ̀, gbogbo àwọn ènìyàn ìlú Sódómù yí ilé náà ká, àtọ̀dọ̀ dé arúgbó. Gbogbo àwọn ènìyàn ìyẹn ń gbé ìlú Sódómù ló péjọpọ̀ síbẹ̀, àìkánìyàn kàn sí. Wọ́n sì pe lọ́tàn bí wọ́n fún pé rí. Ibi sí àwọn ọkùnrin ìyọ́ wọ ilé ìrálẹ̀ ìwọ̀. Gbá wọn jáde wá fún wọn, fálẹ̀ bá wọn lò pọ̀. Lọ́tì sì jáde sí wọn, ẹnu ọ̀nà ilé rẹ̀ á falẹ̀kùn sí. A sọ fún wọn pé rí. Ẹ̀yin ẹ̀gbọ́n mi àtàbúrò mi ọkùnrin, mo bẹ̀ yín, ẹ má ṣe ibi. Ẹ gbọ́, mo ní ọmọbìnrin méjì yẹn kò ì mọ ọkùnrin. Màá gbá wọn jáde wá fún yín, yẹn sì ṣe ohun yòówù yín fún wọn. Àmọ́ àwọn ọkùnrin wọn yẹn, ẹ má ṣe nǹkan fún wọn, nítorí pé rí ilé mi ni wọ́n wọ̀, wọ́n sì gbẹ́dọ̀ dáàbò bò wọn. Wọ́n sì sọ fún Lọ́tì pé rí. Kó bẹ, wọ́n tó ṣẹ̀fúnkọ́ á sọ pé rí. Ẹ wo kíní yé, ọwọ́ ẹbí ìpẹ́ jèjì, àmọ́ ìsẹ̀yìn ìmọ̀ ṣe adájọ́. Ọ̀dà ihun yẹn máa ṣe fẹ́, ájù yẹn máa ṣe fún wọn lọ. Wọ́n sì fọ́ gídídì gbòòlù Lọ́tì, à ń sọmọlẹ́kùn náà àti lè jà. Àwọn áńgẹ́lì méjì náà sì na ọwọ́ wọn, á fa Lọ́tì sọ́dọ̀ wọn iná ilé, á falẹ̀kùn náà sí padà. Wọ́n sì bu ìfọ́jú lu gbogbo àwọn ènìyàn yóò wé ẹnu ọ̀nà ilé náà, àtọmọ kékeré dàgbàlagbà, débi pé rí wọn ò tó rí lẹ́kùn, wọ́n sì padà lọ. Àwọn áńgẹ́lì náà sì sọ fún Lọ́tì pé rí. Ẹbí ẹ̀yẹ́sọ tó kù iná lùyè, àwọn ọ̀nà, àwọn ọmọ ọkùnrin àti àwọn ọmọ obìnrin, oníkóni yòówù fọ́jẹ́, gbá wọn jáde kó náà lùyè. Àmọ́ pa ìlú yẹn rẹ́, nítorí pé rí àwọn ẹ̀sùn yìí wọ́n fún kan àwọn aráàlú yẹn pọ̀ gan iwájú Olúwa Ọlọ́run. Ìtorí náà lolúwa Ọlọ́run fún wọn wá láti lè pa ìlú yẹn rẹ́. Lọ́tì sì náà bá àwọn àfẹ́sọ́nà àwọn ọmọ rẹ̀ wọn obìnrin wọn, á sọ fún wọn pé rí. Ẹ̀yin ṣó, ẹ jáde kó náà lùyè, nítorí pé Olúwa Ọlọ́run máa pa ìlú yẹn rẹ́. Àmọ́ ojú fún àwọn àfẹ́sọ́nà àwọn ọmọ rẹ̀ wọn obìnrin wọn, ó sì jọ pé rí àwàdà ni Lọ́tì ń ṣe. Ìgbé yóò di afẹ̀rẹ̀mọ́jú. Àwọn áńgẹ́lì méjèèjì náà sì ń tẹnumọ́ fún Lọ́tì, á sì sọ fún pé rí. Dìde, fẹ́ mú ìyàwó rẹ àti àwọn ọmọ obìnrin méjèèjì ìyówà ibi, fọmọ́jì pé rí ò má ṣègbé. Iná ìparun yẹn ń bọ̀ sẹ́yìn fún àwọn aráàlú yẹn. Ìgbé yẹn kò yára, àwọn áńgẹ́lì náà sì gbá ọwọ́ mú òun, ìyàwó rẹ àti àwọn ọmọ obìnrin méjèèjì, nítorí pé rí Olúwa Ọlọ́run ọ̀fẹ́ fó ṣègbé. Wọ́n sì gbá wọn jáde kó náà lù náà. Ẹ̀yìn ìgbẹ̀yìn wọn gbá wọn jáde. Ọ̀kan yìí náà wọn áńgẹ́lì náà sì sọ fún Lọ́tì pé rí. Sáà sálà fẹ́mi rẹ̀, má wo ẹ̀yìn rẹ̀, sì má dúró rí gbogbo ilẹ̀ títẹ́. Sá lọ eré òkè, fọmọ́jì pé rí ò má ṣègbé. Lọ́tì sì sọ fún wọn pé rí. Olúwa, òun rẹ̀, ìránṣẹ́ rẹ̀ ti rí oore ọ̀fẹ́ rẹ̀ gbà, àti pé rí ó sì ti fojú ire lílá hàn sí mi, ipa gbígba ẹ̀mí mi là. Àmọ́ ìnílẹ̀ tó ìdérí òkè náà fún ibi náà tó yí kàn mí, màá sì kú. Òun rẹ̀, ìlú kan ló wá ohun yẹn, ìyọ́ sọ́mọ́ wọn gan, ìyẹn mọ́lé sá lọ. Ìlú kékeré sì là, mọ́bẹ̀ yẹn, fún un fúnlé wọ̀ọ́yè, jọ fún un sá lọ ìlú náà, ìlú kékeré sà lọ. Áńgẹ́lì náà sì sọ fún Lọ́tì pé rí. Ọ̀dà, mo tó ṣòro ọ̀fẹ́ yẹn fẹ́, nípa ìlú yọ̀ ń sọ yẹn rẹ́. Yára, sá títí lọ dé ìlú náà, nítorí pé rí ìnílẹ̀ tó ìṣe nǹkan títí o fún má dé ìlú náà. Ìtorí náà la fún pé kọ ìlú náà yìí Sówárì, ìyó túmọ̀ sí ihun kékeré kan. Gbogbo ìgbè Lọ́tì fún má dé ìlú Sówárì. Òun ti yọ ìgbọ̀n náà. Olúwa Ọlọ́run sì rọ òkúta iná ìpò òjò sẹ́rí fún ìlú Sódómù àti ìlú Gòmórà. Àtọ̀run ọ̀dọ̀ Olúwa Ọlọ́run wá. Ẹ̀rẹ̀ ó sì pa àwọn ìlú wọn náà run. Àwọn ìlú yóò wéri ilẹ̀ títẹ́, àti gbogbo àwọn ènìyàn ìyówọ́ náà wọn, àti gbogbo ewé ìyófù jáde kó ilẹ̀. Ìyàwó Lọ́tì sì wé ẹ̀yìn rẹ̀, ó sì di èrè iyọ̀.
Ábúráhámù sì dìde àárọ̀ fìrìfìrì láti lè lọ ibi yóò gbé dúró iwájú Olúwa Ọlọ́run. Ó sì gbójú sókè, á wo ìhà ìlú Sódómù, ìlú Gòmórà àti gbogbo orílẹ̀-èdè yòówó erilẹ̀ títẹ́. Ó sì rí orúkú yẹn ń kó ilẹ̀ à ń lọ òkè ìporúkú iná lílá. Ìgbẹ̀yìn Olúwa Ọlọ́run pa àwọn ìlú wọn náà yòówó erilẹ̀ títẹ́ run. Ó rántí Ábúráhámù, ó sì mú Lọ́ọ̀tì jáde kó iná ìparun yọ̀wọ́ erí fún ìlú yẹn Lọ́ọ̀tì ń gbé.